وحده لا شريك له، إله الأولين والآخرين، وأشهد أن نبينا محمدًا عبد الله ورسوله، صلى الله عليه وعلى آله وصحبه وسلم تسليمًا كثيرًا. وبعد، فاتقوا الله عباد الله. يقول الله عز وجل: يا أيها الذين آمنوا اتقوا الله وقولوا قولًا سديدًا يصلح لكم أعمالكم ويغفر لكم ذنوبكم، ومن يطع الله ورسوله فقد فاز فوزا عظيما. عباد الله، إن أنك ليت سيك ومن سل بواقق إن أمين يتمس الصلاة نبي كيتوانك القرآن ونبي ببر تمام بر فاتحة pẹ̀lú bisimilahi rahmanir rahim. Kò sí tàbí ṣùgbọ́n ike bisimilahi rahmanir rahim ìpín kan ní nínú àyà ní súratu naml, níbi tí olú ẹlẹ́dàá ti sọ ike innahu min suleiman wa innahu bisimilahi rahmanir rahim. Yàtọ̀ sí eléyìí, ǹjẹ́ bisimilahi rahmanir rahim eléyìí tó wà níwájú súra kọ̀ọ̀kan tó fi lórí súratul fatiha sí ara súra kọ̀ọ̀kan ọ̀nà ní bisimilahi àbí kìí sára rẹ̀? Ẹnu àwọn olùmọ nípa alqur'an ó kò lórí ke bisimilahi rahman rahim eléyìí tó wà níwájú súra kọ̀ọ̀kan nínú àwọn súra alqur'an yàtọ̀ sí súratul tauba tí wọn fi bisimilahi rahman rahim bẹrẹ rẹ. Ẹnu wọn kò lórí pé gbogbo basimala tó wà níwájú súra kọ̀ọ̀kan yìí kìí sára súra kọ̀ọ̀kan. Ńṣe ni wọn kàn ṣe ìyapa ẹnu nípa bisimilahi rahman rahim eléyìí tó wà níwájú àbí ní ìbẹ̀rẹ̀ súratul fatiha sí ara súratul fatiha ni àbí kìí sára rẹ? Apákan nínú wa wọ́n ní kìí sára súratul fatiha. Ètò túmọ̀ sí wípé súra yìí bẹ̀rẹ̀ pẹ̀lú alhamdulillahi rabbil alamin. Nígbà tí apá kan nínú wa tó ní ara súratul fatiha ni, ètò túmọ̀ sí pé súratul fatiha ó ń bẹ̀rẹ̀ pẹ̀lú bisimilahi rahmanir rahim. Tó bá gbé alqur'ani lọ́wọ́, ó rí ọ̀kan nínú ọ̀rọ̀ méjèèjì nínú alqur'ani tó gbé lọ́wọ́. Ó ṣeéṣe kí wọ́n kọ́ sí ìbẹ̀rẹ̀ súratul fatiha alqur'ani tó gbé lọ́wọ́ pé àyà alákọ̀ọ́kọ́ ní súratul fatiha òní bisimilahi rahmanir rahim, àbí kò sì bá ń bẹ̀ kí wọ́n kọ́ síbẹ̀ pé àyà àkọ́kọ́ òní alhamdulillahi rabbil alamin. Al-Imam Ibn al-Arabi al-Qurtubi wọ́n ní ìyapa ti ń bẹ láàrin wa nípa pé sára fatiha ni àbí sára fatiha ómú ni màá ipé gbogbo ẹni tó bá ka fatiha nínú sọlẹ láì bẹ̀rẹ̀ rẹ̀ pẹ̀lú bisimilahi rahmanir rahim kò sí nǹkan tó ṣe sọlẹ ti rẹ̀. Nítorí pé tó bá dé para rẹ̀ wọn ì bá ti ṣe apa ẹnu nípa rẹ̀. Ǹjẹ́ sanabi wa sallallahu alayhi wa sallam tó bá ṣe sọlẹ tí wọn máa bẹ̀rẹ̀ kíkẹ́ fatiha wọn pẹ̀lú bisimilah àbí wọn kì í ṣe bẹ́ẹ̀? Wọ́n nínú ẹgbà wọ́rọ̀ tí imam muslim tó gbé jáde láti ọ̀dọ̀ Anas ibn Malik radiyallahu anhu, ó ní mo ṣe sọ̀láti lẹ́yìn annabi muhammad sallallahu alayhi wa sallam, lẹ́yìn abubakar radiyallahu anhu, lẹ́yìn umar radiyallahu anhu, lẹ́yìn uthman radiyallahu anhu. Kò sí kan nínú wa tí máa bẹ̀rẹ̀ kéwrẹ̀ nínú sọlẹ́ pẹ̀lú nǹkan tó yàtọ̀ sí alhamdulillahi rabbil alamin. Eléyìí tó túmọ̀ sí wípé wọn kìí wí bisimilah, wọn kìí wí já sókè. Torí ẹ̀ ló ṣe wá nínú ẹgbà wa mi, eléyìí tí Imam Ahmad gbé jáde láti ọ̀dọ̀ Anas kan náà, ó ní fakanu la yajharuna bi bisimilahi rahmani rahim. Nítorí sẹ́lẹ̀ ó ní pé wọn kìí gbóhùn sókè pẹ̀lú bisimilahi rahmani rahim. Eléyìí tí ó túmọ̀ sí pé wọn kìí wí ṣùgbọ́n wọn kìí gbóhùn sókè
ninu awon salati tan tin ke o jake bi asuba maghrib ati isha wa ma wi bismillahir rahmanir rahim sumani jaje la igbon soke o wa ninu agba woro lati odo abdillah ibn mughaffal radiyallahu anhu oni mo se salati lojo kan o wa bere sini ka keu pelu bismillahir rahmanir rahim ni baba mi ni iyyaka wal hadath sarafu adadale tori pe mi mo se salati layan nabi sallallahu alaihi wa alihi wasallam layan abi bakr umar uthman radiyallahu anhum ko si kan ninu wa ti ma bere ke o kikare ninu salat pelu bismillahir rahmanir rahim tori ni babai ni wọn ṣe sọ fáma wọn pé ìyá kẹwàl hẹdẹ sọra fún àdádálẹ ohun tí ànábì ò ṣe táwọn sàhábà rè ò ṣe eléyìí tó túmọ̀ sí i pé tó bá ń ṣe sọrẹ à ìmáàmù ló jẹ abẹni tí ń dá sọrẹ ti ṣe abẹni ìmáàmù ló wà ọwọ́ fẹ́ ka kéw nínú sọrẹ ti rẹ òbúkátà kò bẹ̀rẹ̀ rẹ pẹ̀lú bisimilahi rahman rahim lẹni tó gbọ́n sókè tó bá ṣe bisimilahi rahman rahim wá ṣe jẹjẹ láì kó gbọ́n sókè eléyìí jẹba ó wá nínú ẹgbàá wa mi eléyìí tí abu huraira radiyallahu anhu tó ti sọ níwájú àwọn mélòó dínlógún nínú àwọn sahaba nabi muhammad sallallahu alayhi wa alayhi wa sallam pé èmi ni mo ma sọlá ti ṣe ju gẹ́gẹ́ bí anabi ti ṣe máa ń ṣe sọrẹ́ à àwọn sahaba yìí ọba jampata wọn ni ẹsẹ kárí abu huraira sì bẹ̀rẹ̀ sọrẹ́ à ìgbà tó débi tó ti ka kéw ó ṣe bisimilahi rahmanir rahim alhamdulilahi rabbil alamin ìgbà tó sì parí sọrẹ́ à ẹnìkan kan ọ̀dáyàn tó ń ti pọ́sọ bísímìlá ó gbọ́n sókè ẹ̀gbọ́n àwọn ẹ̀ ọ́n bẹ lọ́dọ̀ al-imam ibn khuzaima radiyallahu anhu ó sì jẹ́ ẹ̀gbọ́n àwọn tó fẹsẹ̀ rinlẹ̀ àwọn olùmọ́nibọ́ láti fẹsẹ̀ wọn pọ̀ ẹ̀gbọ́n àwọn tí wọn dárúkọ bísímìlá àti ẹ̀jọ́ ti dárúkọ bísímìlá wọn ni gbogbo ẹ̀ ló fẹsẹ̀ rinlẹ̀ ìtàbù huraira ṣe ọjẹ́ nǹkan tó hàn sí pálábì kakí ó ṣe bísímìlá ó gbọ́n sókè ṣáájú fàtàhà àwọn yòókù sì gbọ́ ipò bẹ̀rẹ̀ kí ó kíké pẹ̀lú alhamdulilá gbogbo ẹ̀ ló fẹsẹ̀ rinlẹ̀ eléyìí tó túmọ̀ sí i pé eléyìí tó wọ́pọ̀ jù pálábì bá sọlá níbi tí wọ́n ti máa gbọ́n sókè oníkọ́ka fàtàhà láìka bísímìláhi rahman rahim gbọ́n sókè pẹ̀lú ẹ̀ eléyìí jẹba nínú àwọn nǹkan eléyìí tá a tún mójútó nígbà tí a bá ń ka kí ó nínú sọlẹ pàápàá jùlọ àwọn tó bá jẹ ìmáà òun náà ní kí gbogbo àyà kọ̀ọ̀kan nígbà tó bá débi tá àyà parí sí ọ̀dákẹ́ kó tó bẹ̀rẹ̀ sí ní kí àyà tó tẹ̀lé gẹ́gẹ́ bí àpèjúwe alhamdulilahi rabbil alamin arrahmanir rahim maliki yawmiddin kese pe alhamdulillahi rabbil alamin arrahmanir rahim maliki yawmiddin ma papo ma kaya yen lokokan to ba ti de pare aya kokan dake ko to tun ipo bere aya mi be la won sahaba ni won gba wa ipo nabi muhammad sallallahu alaihi wa alihi wasallam ni won ma se tan ba se sala won ma do lori aya kokan kótó di kan tó dẹnu lé àyà tó tẹ̀lé eléyìí lọ dáàdù ní ìwà àwòkọ́sí anabi muhammad sallallahu alayhi wa alayhi wa sallam dáàmà sí sọlẹ ó lè jẹ pé wọn ni imam ó lè jẹ pé mamu ni ọ ó sì lè jẹ pé ọ̀dá sọlẹ ti rẹ ṣe kálọ́mà wípé kíní kejì kẹta àwọn ẹni tí ń ṣe sọlẹ ti wọn yìí ọ̀rọ̀ àyà ló jẹ́ lórí oníkálukú wọn pé kí wọn ka kí ó nínú sọlẹ ti wọn gbogbo rákà tó bá wà láì jẹ́ pa kí ó nínú ẹ̀ ká máa ń pe rákà yẹn
o ni siro re fun wa ba wa ni se se sole tojo ni raka me to je pe ni raka meji pere ni mo ti ka keun en ka keun ni raka meji toku to wa siro re fun mi bi ke mo se salati adh-dhuhr mo se pe asr mo se pe al-isha mo se pe ni gba to pe ni raka meji pere ni mo ti ka keun en ka keun ni raka meji toku gbogbo eni to ba se be ko ni sole nitori pe gbogbo raka kankan inu ati ni ka ka keun ninu e wa yo to ba ke imam le yan abi en da salati yan se an fe pa ka fatiha ko tu ka kankan le fatiha ni raka kini keji gbogbo salati re pata raka kini atele keji ninu gbogbo salati ora yan an fe ko ka fatiha ko tu ka kankan le fatiha en to fe ka le fatiha yan o le je sura lo dende o si le je ayoka lati nu sura sati ri daju ipo ka nkan kan le fatiha lo da le imam malik rahimahullah oni ka ka sura lo dende le fatiha o pataki jo ka ma ka ayoka lo lo da ta won sura lo dende eni ko ma ka le fatiha maji oja si pe ayoka loke beni imam malik so ni raka keta atelekeni tawon salawat to ba ni raka keta atelekeni fatiha nikan la nfe ko ke nbe gbogbo raka keta atelekeni awawe ni gbogbo sale jeje ni won ni ka keun ninu e to ba ye ni raka kini atelekeji ti salatu dhuhr ati salatu al-asr to ati ni ka keun jeje ninu wa gbogbo raka kini atelekeji tawon salawati ara yoku won ni ka keun jake ninu wa ni to ba je pe iwa to leyin imam ni nkan ta fe ko ke ninu gbogbo raka sala to fi wa leyin imam ona ni nibi ti imam ba ti ka ke o soke fatiha nikan la fe ko ka ninu gbogbo raka sala yani asuba salatu dhuhr ati salatu al-isha nikun ninu gbogbo raka kini keji tasuba wa mamu fatiha nikan la fe ki wa ka wa to wa leyin imam ni je mamu ninu raka kini keji keta ti salatu al-maghrib fatiha nikan la fe ki o ke wa to wa leyin imam raka kini keji keta kerin ti salatu al-isha fatiha nikan la fe ko ke wa to wa leyin imam tumani salatu adh-dhuhr ati salatu al-asr imamu ati mamu bakana ni gbogbo won jori o aka fatiha atuka nkankan le fatiha ni raka elekini ati raka elekeji ti salatu dhuhr ati salatu al-asr yato si raka keta ati elekeni to se pe suratul fatiha nikan la nfe ka ke nibe eleyi tumo si pe gege bi imamu ti se se gele ni wa na se ni salatu dhuhr ati salatu al-asr iyato eyokan to wa laarin wo ati imam ni salati mejeji o ni pe gbogbo nkohun to ba yoka leyin fatiha ni salati mejeji ko mo pe ti imam ba ti ruku ta ruku o ruku ni o gbara so pe sura ti mo nke yin ri pe mo ke tan aya ti mo nke yin ri pe mo baja rara ibi to ke de na lo ti ruku nigba ti imam ba ti ruku eleyi jeba wa yo ta ba se sala ngba ta wa leyin imam ta kuna lati ke fatiha ni gbogbo raka kankan salati wa a je ke gbogbo raka ta ba ti ke fatiha a ni raka inu in to dogba junu ninu nkan ti eri to munadoko toka si ninu hadithi Ubada ibn Samit radiyallahu anhu bada imam Muslim anabi sallallahu alaihi wasallam ani la'allakum taqra'una khalfa imamikum baya sey se pe ma ta ke o leyin le imam qalu hadhan ya rasulullah ani bani aman ke la ke su asureka anabi ni la tafal e wa la tukan ka ka ma leyin imam illa bi umm alkitab aya fi fatiha nika fa innahu la salata liman lam yaqra biha tori ko si salat yani kani ti o ba ti ka fatiha ninu salati re eleyi ayo imam sile mam
tabi ẹni tí ń dá sọláàtì ṣe gbogbo alámàkí fatiha nínú rákà kọ̀ọ̀kan yàtọ̀ sí tó bá jẹ́ sọláàtì gbọ́họ́ àti sọláàtì làásù tá a pé ní rákà kínní àti ẹlẹ́kejì kò sí ìyàtọ̀ láàrin imáàmù àti máàmù pàjọ kí fatiha àtúnkà kankan lé fatiha ní rákà kínní àti ẹlẹ́kejì sọláàtì méjèèjì yẹn. Imáàmù ti ń ṣe sọláàtì fún wa kò sẹ́ni tó pẹ́ ọ pé kọ́ dákẹ́ fún wa ká lè bá a rí fatiha kì kò sẹ́ni tó bẹ́ ọ kò sẹ́ni kankan tó sọ pé dákẹ́ fún wa tó bá ti ka fatiha tán káwọ lè bá a rí tiwa gé kò sẹ́ni kan tó sọ bẹ́ẹ̀ lórí ra àbùkátà rẹ̀ àbùkátà dídákẹ́ rẹ̀ ń fún wa pé ká lè bá a rí fatiha kì anábì kì dákẹ́ rú ẹ̀ tó bá ti ka fatiha tán yọ kàn kankan lé ibi tí sọ̀rọ̀ sọ pé mo ti rá nàbì títí máa dákẹ́ wọn ìgbà tó bá kéwú tán kó tó di pòròkọ anábì ti ka fatiha ó ti ka súra ní sọláàtì sọbẹ sọláàtì magre sọláàtì àìṣà rákà kínní kejì sọláàtì mẹtẹẹta yìí wọn ní táwọn ìgbà ti ka fatiha tán tó tún kàn kankan lé kéròkọ ṣáájú kó tó dákẹ yọ dákẹ díẹ pàtó bá dákẹ o ẹyin rẹ ni ọwọ àròkọ ọlọrun ààrẹ dídákẹ tàbí dákẹ yìí ó súnmọ wákẹ ṣe ní dákẹ láti fi àǹfààní kí mímí ọ padà sáyè rẹ láti fi sílẹ torí tí wọn máa ń ka kí ó tí wọn ka kí ó tí wọn ka kí ó mímí kò ní padà sípò lẹyìn ìgbà tí ẹ bá dákẹ àfi kẹ dákẹ díẹ tí ẹ bá ti ka kí ó tán mímí yìí ò ní padà sípò àfi kẹ dákẹ díẹ torí àwọn olùmọ̀ọ́ sọ pé ó súnmọ́ bóyá pàánà bí ń ṣe ní dákẹ́yìn lẹ́yìn ìgbà tó bá ka kí ó tán tó ṣe pé ntọ́kan ní ìsinmi rògbòrò ń ṣe ní dákẹ́yìn nítorí kí mímí ó lè padà sípò rẹ̀ náà làwọn sọ pé tí ìmọ̀ọ́mù ẹ tó bá pọ́ gbẹ́sìn yé báwọn tọ́ka fatiha tó tún ka àyọkà lẹ́yìn fatiha ní rákà kínní kejì àṣùbà àti rákà méjì àkọ́kọ́ sọláàtì maghrib àti ti sọláàtì àṣà ìwọ lu àǹfààní yẹn láti tètè ké fatiha tiẹ torí ń gbà tánà bíbí àwọn sahaba lè rí ǹjẹ́ ẹ̀ máa ka kí ó lẹ́yìn lè má mú yín bí wọ́n ní àṣúrẹ́ kàní ìwà nàbì ó túmọ̀ sí pé ọwọ́ adí dákẹ́ tó dákẹ́ o ibẹ̀ ló ti súrẹ́ ké fatiha tiẹ ìpèníjà ńlá nìyẹn kò sí sọláàtì fẹ́ni tí ò bá ti ké fatiha wọn àti bẹ́ẹ̀ má nǹkan dákẹ́ fún ọkọ lè bá rí ká kójó yẹ ọ ìpòdépò pàmò afẹjọ lè má nǹkan sùn kì í fún wa láǹfààní àkòsí ntọ́ka ìwọ ni kò ọmọ bó sì ka fatiha tiẹ náà la ṣe sọ ipe tó bá ti rí ìmáàmù rẹ ipe tó bá ka kí ó tán ní sọ láti tá a ti ń ké dákẹ́ yín kì í dákẹ́ rárá tó bá ti ka fatiha tán ni wọ́n sùrẹ́ ké fatiha tiẹ ìgbà tí ń ka nǹkan kan lẹ́yìn fatiha ni wọ́n sùrẹ́ ká sùrẹ́tò fatiha tiẹ ẹlẹ́yìn ìjẹba àwọn torí ìmáàmù kankan gbọdọ̀ dúró fẹ́ ní bọ́dì lẹ́yìn ìgbà tó bá ké fatiha tán ike torí kí wọn náà lè bá a láǹfààní àti ké fatiha torí kò sẹ́ẹ̀lì kankan tó tọ́ka sí nígbà tí a ti máa pé lórí sọlá à ń fẹ́ ká ka kí ó lásùbà kíkẹ́ ó tàkẹ́ kó gùn dáadáa ní rákà alákọ̀ọ́kọ́ kí n tàkẹ́ ní gbogbo sọlá kó gùn ju ń tàkẹ́ ní rákà ẹlẹ́kejì lọ ní gbogbo sọlá àkàrọ̀mọ̀ kò mọ̀ lọ tábà wá ike ká kí ó tábà sì fẹ́ ká kí ó kíkẹ́ ó yóò gùn lásùbà kí gbogbo rákà kọ̀ọ̀kan táwọn sọ̀làwá ti wa tálákọ̀ọ́kọ́ kí n tàkẹ́ ń bẹ̀ kọ́ máa gùn ju ta fẹ́ kí ní rákà ẹlẹ́kejì lọ kí wọ́n á ṣe pé kó gùn kọjá sísọ kí ó ṣe kó gùn kọjá sísọ ká ṣe ju ọwọ́ bóyá pé yóò gùn débi kó lé àwọn jàmá mọ́ṣáláṣí kí ẹ bó ṣe ṣẹlẹ̀ nínú hadith muhammad ibn jabal radiyallahu anhu wọn ni ma lọ ṣe ìmáàmù fáwọn èèyàn lẹ́yìn ìgbà tó bá parí sọláàtì lẹ́yìn anábì sọlọ́láhùn àríwá àlùsẹ́lẹ̀ ní sọláàtì yàn kaná ọwọ́ ṣe ìmáàmù fáwọn èèyàn lẹ́yìn ìgbà tó ti parí sọláàtì làṣà lẹ́yìn anábì sọlọ́láhùn àlùsẹ́lẹ̀ ọlọ́ ṣe ìmáàmù fáwọn ará àdúgbò rẹ̀ ní sọláàtì làṣà nígbà tí ọwọ́ bẹ̀rẹ̀ sọláàtì lẹ́yìn fatiha ló bá bẹ̀rẹ̀ sí ní ké súrẹ́tì al-baqarah ó tó rùkù kò rùkù
oto ruku ko ruku ara kun kan o ri po emi o le gbe o le gbe o ba ja salati layin ma o ba lo se salati ti e o nberu kin awon eyan so e mo pa awon eyan ah ni gbogbo pa awon eyan ka tenu won ni duro enu won ni duro awon elenu mari ma so awon elenu sonso ti won ni je eni to gbe enu lowo eru ba ko me je pa awon ni o gboro lo ba nabi on ba sare wa laaro ya rasulullah bo se sele ni ana bi ani wa muad asajjanun anta ya muad to fitina ni wa muad on ke suratul baqara o tun du lori aya die on kan tena lo ni to fe li awon eyan maslasi ni eleyi tuma si pe mashallah o da ki imam ka hal qur'an mashallah o da ko si mo ti to pa nka ke o to gun fun wa mashallah reti wi pe on be ninu wa eni to se ko ti darugbo o wa ninu wa eni to je pa re ni se o wa ninu wa eni to je pe ko lagbara lo titi on be ninu wa eni to se ko ni bukata e ma ro ti won ma ti e ma ro ti won ma ti yin e ma le awon eyan maslasi e je won ma wa e le na le pe won eni kan wa se sole hayya ala sole ni te so anu le de larba wa e ma bo wa se sole hayya ala falah e ma bo wa sori re o a je pe iwa na lo pe won ta wa lo tun yo ada lo lo yo ponko lowo lo yo ko boko lowo eto re baba nu re lo fi sa wa so e mojuto o ma je wi pe o ti gun lagunju won ba yin farada to ni won kan ni wan do mi mani tori je eleyi bayi e ki esi e ki esi e ki sara e ma so asupiye tori ala nabi sallallahu alaihi wasallam ni jo teni kan fe jo san nabi o ni ke se pe mi fe wa maslasi amese ni mo ma sa fu maslasi nitori lagbaja ti ma se imam fun wa nitori fi fa salati gun to ma fa salati gun oni mo ri ti eyin to anabi yi pada anabi binu lona tin gba ri pe ko binu be oni ya yohannas eyin ya inna fiikum munaffiri daju daju awon lu le ni benu yin awon lu le ni jina sesin won benu yin tori eta ni kanu yin ba se le mamu ma kesi o awon ni to le nbe leyin re o awon alaare nbe leyin re o arugbo nbe leyin re o eni to ni bukata nbe leyin re to e pe to ba ti pe ju bukata re to fe lo gbon yo baje eni ti n saare latari po pe ju o le wo subu eni to je ipo ti darugbo o le selese tori je le o ki e sara ye se pe lori salati le yan ti man se atunyawo alquran ke yan ha ya ke mo fe ma fi salati ti mo se fa won yan satunyawo alquran ti mo ha e so yin di gba mi ninu an kata tu kesi ona ni pe iwa se sala e mi se sala a ba salati pe leyin imam ke bi awa ta din ni salatu al maghrib raka kan la ba salatu al isha raka kan la ba awa dide oni kaluku fe pe salati e abo fe san be se nto je awa ri pe gugu maslasi o ko nyumu nyumu ke o ti wa nke ko gba temi layin temi ko faye le fun ti e ariwo iwa po debi wi pe emi o mo nti mo nke ma o nitori ti ati nda temi lam iwo na o ma nto nke ma tori temi ti nda ti lam ara ko to be o wa ninu hadith annabi muhammad sallallahu alaihi wa alihi wasallam wala nabi se al i'tikaf inu maslasi o wa gbo ti awon eyan ka pe o wa lona to je pe ohun ti kewe leyi mu jade ko le je ke leyi ko ka ki o ti e ko yanju tele ino le je ki oni ton o no ka ki o ti e ko yanju anabi sallallahu alaihi wasallam o wa pa ke si won o ipe salati la nse yin le n ka ke lona ti so lona ti ke won ni kaluko ni je ka ni ke je orojutu ke o ti e
Qul innal musalli idza qama yusalli fa inna ma yunaji rabba. Tani tin se salat ba ti de duro tin se salat ise ni nbo luwa re soro jeje nba oluwa eleda re nba soro jeje qul yanzuru ahadukum kayfa yunaji koni kaluku ama sakesho ba o lo se nbo luwa soro jeje wala yarfa'u ba'dukum sawtahu ala ba'dhin bil qur'an apa kan yo gboro ma po re soke lori on apa keji pelu al qur'an to ba kinu salat oka lana to seke tani to duo legbere to ba ti lanfani ati gbopon nke o ti to o bu ka ta ko gbon re soke lana ti gbogbo maslasi o fi ma ke eleyin o jaba wa yo tan ba se salat a fe ko ka ti o kankan ninu ruku re a si fe ko ka ti o kankan ninu fori kanle re a si fe ko ka ti o kankan ninu tashahud re a fe ko ka ti o kankan ni ijoko to wa laarin fori kanle mejeji to ba ti naru lati ruku ko si ki o kankan to ka ninu alquran tori de ile ibi ta ti fe ko ki alquran ni kan ini iduro ele ti ma siwaju ruku iduro ti ma siwaju ruku ibe eni kan lo ti ma ki alquran nigba to ba gbori soke lati ruku alquran kan ni wa ma nke wa ta ba fori kanle alquran kan ni wa ma nke ninu ruku alquran kan ni wa ma nke ni joko alquran kan ni wa ma nke anabi ni inna nuhitu an aqra alquran fi arruku'i wassujud aqafu mi lati ma ki alquran ninu ruku ati ninu fori kanle mi tori awon ro ki alquran ninu ruku re o gboro ki alquran ninu fori kanle re awon ro ki alquran ninu tashahud re o si gboro ki alquran ninu joko re koda awon se bismillahir rahmanir rahim ninu ruku re awon se ninu fori kanle re o si gboro se bismillahir rahmanir rahim ni bere tashahud re to ba se attahiyatu lillah awon se bismillahir rahmanir rahim o kata eleyi jaba abi Allah azza wa jal kono wa lo lati fun alalekun ma alekun oye nipa ba se ma sesin wa ko wa fun wa se bo ti se da ati bo ti se to ko wa ma se esin na ni atewo gba lowo wa ko ma se ko ti se wa lowo aqulu qawli hadha wa astaghfiru Allah alazim li wa lakum fastaghfiru innahu huwal ghafurur rahim الحمد لله وأشهد أن لا إله إلا الله وحده لا شريك له له الملك وله الحمد يحيي ويميت وهو على كل شيء قدير وأشهد أن نبينا وحبيبنا محمدا عبد الله ورسوله صلى الله عليه وعلى آله وصحبه وسلم تسليما كثيرا وبعد فاتقوا الله عباد الله وراقبوه في سركم وعلانيتكم تفلحوا مع المفلحين يقول الله عز وجل يا أيها الذين آمنوا اتقوا الله حق تقاته ولا تموتن إلا وأنتم مسلمون عباد الله دجلجو نينو كتاس اسلام توفي قوالاس توسي جانا يا لوريوا يكي كاما موجتو وناني كوني كالوكوا kana so wa nibi to ti pe ya ka moju to oro ara wa ka meje ki oro wa ko baje ko daru ko foju po ko a je pe teni eleni ola mara oro loro ola ma so la ma sa gode gba fun gbogbo njo kan wa lo to kan wa lese awa na ni won ba ni di pantan ka lai je pa gba se ro lai je ko le o ma o si se le radio ni o abo si se le television ọpọlọpọ nínú àwọn èèyàn wọn ni wọn pé ọ̀nà ni wọn máa gbé ká
gbọjọ kan lọjọ kan lẹsẹ tẹ tun ti gba ewo ni alagbeka eni to je pe ko poju ma se ti e gbọ kan ti o wu lojo safa ninu ama gbeka te ba fe gbọ tin sele ni yajo yajo ni gbigbona gbigbona odo odo ru awon bayi ni le ti le gbọ nitori pe kini eyin le dile awon royin won poju ma ti won won ran so won bi o ti gbe ya gbogbo to wu lo to safa ni eni ba won be gbogbo ranu gbogbo rege gbogbo adanu gbogbo ofo le ba ko te baji oni ama gbe royin ka latari ko gbe royin ka ma sonu wa ti po ma ti papo e tun ti pe to sele e gbo pe won pe bayi se gbo ti won so sira won won ma fe lu ra won pada ga oro to so si ko ba ku gbe oro ni won le so ro e fo ma lu abi ko mo lo gbe so da mu kilokan kilokan baba gbo yi so yi baba ton sise we royin lai gbowo baba danuru danuru baba ton gbe royin ka iroyin eleje tambe o tada ni to so ko ntile iroyin ti enu fe gbo o ran so re bi o ti gbe ya ise owo la mo popo o ko juma se re iwe la mo popo o ko juma we re ke o la mo popo o ko juma ke o re iwo to je ipe won reti re lopo lopo aye to ti ba won lade o to se ko won reti ko wa pade o eleyi to se fun wa o lo sibi to ti pade o ama n be nbi to ti n gbo fofo ka o n be nbi to ti sonu wa ti po ma ti papo won na lo ma ti lo won lo ma ti n bo iwo na ni won ba ti fe gbo iro iro ori ibu to le daruru ẹnu rẹ ni wọn ti gbọ wọn bá ti fẹ kọrọ àdánù ọrọ òfò ẹnu rẹ wọn ti gbọ gbogbo ohun tó lè mú káwọn èèyàn pápá yìí síra wọn ọdọ rẹ ní ti jáde nígbà tó ní wá wí ó ní wọn lọ sọ ẹlẹyìn kọ wọn lọdọ tiẹ làwọn ti gbọ ìwọ wá ṣe níṣẹ báyìí wọn sì wáṣẹ fún ọ lóòṣe wọn wáṣẹ tó sàǹfààní fún ọ lóòṣe wọn gan ó ti yẹ kó kórìíra ẹnu ẹ ẹnu tí èdú oyún ẹnu tó máa ń gbé ìròyìn tó lè fi dá nǹkan rú tó ń gbé káwọn kí ni tá a fẹ́ fi ṣe kí ni tá a fẹ́ fi ṣe lọ́sàá wù wọn káwọn èèyàn kọyìn síra wọn ni yóò wù wọn kọ́ mọ́ sí rẹ̀pọ̀ láàrin àwọn èèyàn yóò wù wọn kí ọmọ ọmọ bá bàbá jà kí bàbá ọmọ bá ọmọ rẹ̀ sọ̀tà yóò wù wọn kọ́ pa tìyàwó kọ́ mọ́ fẹ́ràn ara wọn kọ́ sàmà jà náà ni yóò wù wọn kí ọmọ bàbá kan náà ọmọ ìyá kan náà wọn kọyìn wọn síra wọn yóò wù wọn kaládùúgbò kọmọ baládùúgbò kọmọ bàárẹ wọn mọ gbọra wọn yé yóò wù wọn kálámùsọtìrà ẹni wọn mọ bàárà wọn rẹ látàrí ìròyìn rọ eléyìí tí wọn máa gbé ká. Nígbà tí ẹnì kan dé ṣọ́ọ̀pù rẹ̀ láàárọ̀ ó rí i pé eru púpọ̀ ó máa sì ní kó wọn mọ́wọ́ kó wọn máa gbálẹ̀ láì fomi julẹ̀ ó ṣeé ṣe kí eruku yìí kọ́ máa lọ́tàn tó bá sì lọ́ọ́ bomi bíti gbogbo èèyàn ti máa bomi náà ni ó bá sì fomi julẹ̀ torí kó lè bá a rí gbogbo eruku gbádàrú. Ìgbà tí àwọn tí wọ́n jọ mú ṣọ́ọ̀pù tíra wọn ó dé wọ́n ní wọ́n ti fi nǹkan wọ́lẹ̀ o kí ni tí wọ́n fi wọ́lẹ̀ dàlúrú dàlúrú ìwé ṣe fi wọ́lẹ̀ rẹ̀ nígbà tí wọ́n fomi wọ́lẹ̀ omi ẹ̀ wo leléyìí omi ẹ̀ wo leléyìí eléyìí tẹ́ fi wọ́lẹ̀ tó bá yẹ kó dojú sú ọ o béèrè àmọ ìròyìn tó gbé lọ báwọn ẹni tí wọn mú ṣọọpù tí ó náà níròyìn eléyìí tó lè mú kí ọtẹ ọsẹlẹ kíjọ ọsẹlẹ níjà tí ò ní tán láéláé ẹni wọn ti wọn mi sílẹ àwọn àsìwá sọjà ń jọnà wọn a máa rẹ ní ṣe é ló lẹ́ǹtẹ eléyìí kí ni wọn bá wí níbi tó pé imani ò ti sí tẹ́lẹ̀ náà wọn sọ pé wọn lẹ wọn nǹkan lẹ kókù tó lè bá wa àbí a sì jẹ pé ń jọyún wìtìwìtì ni làwọn èèyàn ń rọlura wọn níwájú ẹni tán wọn mi lẹ wọn mi tọ oríṣi èwo lẹ wọn sọdọ tí oríṣi èwo lẹ dà sọdọ tí wa ìwà dàlúrú dàlúrú bẹẹ pé njẹ ọkàn lọwọ tí ọkàn lẹsẹ ńlọ máa gbé ká. Torí ẹ gbogbo nǹkan tí ọba ti kàn wá ìsìlámù ọ̀fẹ́ ká máa dá sí nínú àdìsá nàbọ̀ muhammed sọlọ́lá àwárí iwájú sẹlẹ̀ onímìn husni islam ilmọ́rì tẹrukuhu maala ya ni ninu dada islamu ameyan ona ni kofi gbogbo nti ọba kan lọwọ ti ọkan lẹsẹ kofi silẹ kini tiẹ ti jẹ kini tiẹ ti jẹ to fi jẹ pe wọn ni rẹdi ọyọ ta bọ lẹnu ẹ wọn lo dilẹ to nisẹ wọn lọ ma gbe royin ka iroyin ẹlẹjẹ gbogbo olu lo ti daru tan bayi o tun pa lu omi lọ tun fẹ daru fáwọn náà tẹ bá ti kíyèsí ru wọn tẹ gbọ́ pé lu rẹ̀ títí ń bọ̀ ó ti dàrú ẹ má gbà láàyè nílùú tó tún dé
ẹ̀tẹ́ yẹn sí tẹ́jẹ́ kọ́ dára rẹ̀ mà láláì dá ẹlẹ́nu bàǹkẹ́jẹ́ ẹlẹ́nu dà lóru ẹ sì rí pé gbogbo àwọn tó máa ń gbé ìròyìn ká bá wọn máa fẹ́ kí ìbàjọ́ ṣẹlẹ̀ láàrin àwọn èèyàn ni wọn máa fẹ́ káwọn èèyàn kọyìn síra wọn wọn máa fẹ́ káwọn èèyàn dọ̀ta ara wọn wọn máa fẹ́ káwọn ẹni tó bá fẹ́ràn ara wọn kó di pé wọn fẹ́ rí ní ara wọn látàn kí lọ fẹ́ gbà mbẹ ọmọlẹ́yìn àṣetán tó ṣiṣẹ́ nílé iṣẹ́ àṣetán olùwẹ́lẹ́dà wa sọ nínú alukur'an wọn ni iná lẹ́dí iná yuḥibbūna an tashīʿa al-fāḥishatu fi alladhīna āmanū lahum ʿadābun alīmun fi ad-dunyā wal-ākhirā olùwà ni dáadáa àwọn ni tí wọn nífẹ̀ẹ́ sí kí ìbàjẹ́ kọ́ tàn ká láàrin àwọn olùgbàgbọ́ òdodo àwọn gbà tó ń gbọ́ ọ̀rọ̀ ká ìbàjẹ́ ọ̀tàn ká ọ̀tẹ́ ọ̀tàn ká àwọn èèyàn dọ̀ta ara wọn olùwẹ́lẹ́dà wa ni lahum ʿadābun alīm ìyá tí tani tí ro ní bẹ fún wa ti dúnìyà àṣírọ láyé àti lọrùn olùwàkọlà wa ń bẹ torí délé ayé àṣẹ ẹnu wa jama ẹjẹ aṣọ ẹnu wa kì í ṣiṣẹ ìròyìn ni wọn ń ṣe ìwọ tó ń ṣiṣẹ ìròyìn náà ẹ mú òfófó kó náà rọ yín kò túmọ̀ sí pé ńgbà tí wọn náà ti ń ṣiṣẹ ìròyìn máa parọ máa ṣòfófó mọ sọrun wájú pọ mọ ti papọ ẹ máa dà lóru pẹlú ìròyìn rọ èyí tẹ ìwádìí nípa sódodo ni àbí rọ kó tó di pẹ gbé jáde ẹ máyé tó ti fi ìròyìn dà lóru ìròyìn rọ ẹ máyé tó ti fi ìròyìn ló fi dorílẹèdè gan rú ìròyìn rọ torí ẹ máa wádìí ẹ jọ dáadáa kó tó di pẹ gbé jáde ẹ máa dà lóru máa wọn èèyàn lọ ẹ jẹ káwọn èèyàn bọ́dọ̀ wọn mọ lórí pé wọ́n ń wá tí wọ́n jẹ wọ́n sì ń rojú wọn ráyè wọ́n fi ń sẹ̀sìn fẹ́lẹ́ da wọn ẹ mọ́ wa tún wá dà lóru mọ́ wa lọ́wọ́ kọ́ wa di wípé àwọn èèyàn tún ní rẹ́dọ̀ fi lórí òórùn roma látàrí rọ ti yín nítorí bí rọ́bà ti ṣe pọ̀ nù ròyìn sí bẹ́ẹ̀ àwọn èèyàn fẹ́ máa gbọ́ ẹ mọ̀ bọ́ tán máa sọ wípé ìròyìn tó gbẹnu tán àgbọ́kọ̀ ha ìròyìn gbọ́ǹkọ̀ gbè ìròyìn gbogbo àwọn rọ́lọ́pọ̀ bẹ́ẹ̀ tóńgbà tó ti jẹ́ pé àwọn èèyàn náà tí wọ́n bá ti parọ́ fún wọn ọ̀rọ̀ ìjà wọn lójú irú ẹ wọn fẹẹ lọ jókòó tì táwọn náà làwọn fẹẹ gbọ ẹ mẹyẹ nǹkan ṣẹlẹ̀ pé wọ́n dá mi tútù wọ́n dá mi omi gbóná àti omi kò lè ṣe wẹ̀ ni nígbà tó wọn bá gbé papọ̀ tí wọn bá gbé ròyìn kalẹ̀ wọn sọ pé omi gbó omi tútù ti dàpọ̀ mọ́ gbígbóná ẹ dà wọn dá mi tútù sí gbígbóná yóò bá ẹ yé nítorí kó lè bá a wà nípò tá a lè fi wẹ̀ wọ́n á sọ pé omi tútù ti dàpọ̀ mọ́ gbígbóná wọn ń tọ́ olúwa ni wọ́n yanjú ẹ̀ o ti parọ́ ọ̀fẹ́ dàlúrú o ti parọ́ ọ̀fẹ́ dàrin àwọn èèyàn rú o ti parọ́ o ti gbẹ́rọ́ wá fáwọn èèyàn kí kálukú ọmọ sọ́ra kọ́ ọmọ sọ́ra sọ̀rọ̀ kọ́ ọmọ sọ́ra rìn kọ́ ọmọ kí èso ara bí bá rìn kọ́ ọmọ wẹ̀gbẹ́ omi tútù dàpọ̀ mọ́ gbígbóná wọ́n dá omi tútù sí gbígbóná kò sí yorùbá tí ọ̀pọ̀ yòye gbogbo yorùbá náà ló sì gbọ́ omi tútù dàpọ̀ mọ́ gbígbóná a jẹ́ pé wàhálà ṣẹ إن جاءكم فاسق بنبأ فتبينوا أن تصيبوا قوما بجهالة فتصبحوا على ما فعلتم نادمين. نيكو تيكوكي ولو عليهم ولو عبودوا بابوين تيكوكي بابورو وابان إما واديو إما كاني كاكا كوما لايكا أكوراكو ولو جالي مام غانيو ما سوى لايكا لايك نوري رو لو تم باها جوكورا ساوى مامونيو نيجوكورا ó lè jẹ́ ní jẹ́ ń pè lólùmẹ̀sìn ní parọ́ sáwọn èèyàn yòókù náà ní parọ́ ó lè jẹ́ ẹni jẹ́ ń wo ní àgbàlagbà ní parọ́ sáwọn ọmọdé ò ní parọ́ ẹni jẹ́ ń wo ní alátúnṣe àdúgbò alátúnṣe ìlú ló purọ́ sáwọn ọmọlẹ́yìn ò ní parọ́ tẹ́lẹ̀ ìtumọ̀ sí pé kò sí mọ̀lẹ́kà ẹni tó bá bọ́ sọ̀rọ̀ tó bá sọ̀rọ̀ fún ẹ yẹ wò ẹ gbé lórí òṣùwọ̀n ẹ jọ wò tẹ́sí mú tọ́ yàtọ̀ sí irọ́ bọ́yá pé òdodo la tẹ̀lé àtẹ̀lé rọ́ àwọn bá ti rí pé gbogbo tó bá ti gbé wá fún ọ náà ló ń gbé mu wọ́n padà bọ́ débi tí ọ̀dà nǹkan bá sọ fún ọ pé bóòlù ṣe jẹ́ bẹ́ẹ̀ bóòlù ṣe ṣẹlẹ̀ bẹ́ẹ̀ o rò pé wọ́n parọ́ ni mi lé ń parọ́ a máa ń tí ì mà ní tí ì mà bẹ́ẹ̀ ń sọ òdodo ìmọ̀ bẹ́ẹ̀ ń parọ́ ṣùgbọ́n ẹ fi dá mi lójú kódodo lẹ́ ń sọ tọmọ pé ó pe ló kùrọ̀ ń bẹ̀ torí pé ń jẹ́ ń sọ̀rọ̀ ní ìsìn ẹsẹ̀ mọ̀lẹ́kà jibril ẹsẹ̀ sàn nàbí wọn muhammed sallallahu alayhi wa sallam possibility kí rọgbẹnu yín jáde wà tó nítorí délé onáà máa ronú kó tó bá sọ̀rọ̀ ẹ̀ máa yẹ
mọ́tò méjì lọ́gbára olórí ta ń bẹ nígbà tí ń bọ̀ wá mọ́sálásí ó ní ìkúnlẹ̀ abiyamọ́ o kí ló dé bẹ́ẹ̀ bá ráwọn mọ́tò wọ́n kàn ń gbára àwọn báyìí wọ́n kàn ń gbára mọ́tò méjì oníta ẹ bá ráwọn mọ́tò ẹ̀gbọ́n tún máa wọ pé adúrú mọ́tò ń bẹ o ó lè mọ́tò kọ́ fọkànṣẹ́ sí ọ̀fẹ́ sáré lọ wò torí pé wọn náà fẹ́ràn pọ́ máa gbérù yẹn lẹ́jẹ̀ ká torí délé kákíyè sára jamaa kákíyè sára bọ́rọ̀ bá ṣe rí nǹkan ọmọ àwìn má sì gbé ọ̀rọ̀ kankan lójú ọ̀nà pọ̀ ọ̀fẹ́ bankẹ́jẹ́ ọ̀fẹ́ dàárín àwọn èèyàn ru ọ̀fẹ́ dàlúru ọ̀fẹ́ dàárín jamaa ru má sì bẹ́ẹ̀ ìròyìn ẹlẹ́jẹ̀ ìròyìn tí ọ̀fẹ́ ṣe rinlẹ̀ ọ̀gbọ́dọ̀ sọ́fẹ́ nìkankan ntí ọ̀dájú ọ̀gbọ́dọ̀ sọ́fẹ́ nìkankan mọ́tẹ̀ jẹ́ pé ọpọlọ rẹ ló ń rò tó fi pé màá sì sọ fún wọn pé nkankan ṣẹlẹ̀ báyìí màá dà wọn láàmú ntí ọ̀dọ́ lójú ọ̀gbọ́dọ̀ sọ ètò ọ̀dọ́ lójú kẹta ló béèrè lọ́dọ̀ rẹ tí a ní kọ́ máa karùn yín fún wa ni nídìí ẹ kọjú mọ́sẹ̀ rẹ jọ ọ wà nínú hadith annabi muhammad sallallahu alaihi wa sallam oní kafa bil mar'i kadhiba an yuḥaddith bi kulli ma sami'a ó ti tó láti pèèyàn ló pòrọ nígbà tó wá jẹ gbogbo ń tó bá gbọ ní ọ̀sán ẹni tó bá jẹ gbogbo ń tó bá gbọ inú òfin sọ̀rọ̀ ó tó láti má ló pòrọ torí ẹ kìí ṣe gbogbo ń tá a bá gbọ lọ́yẹ ká máa sọ kìí ṣe gbogbo ń tá a bá rí lọ́yẹ ká máa fi sọ̀rọ̀ kìí ṣe gbogbo ń tá a bá mọ̀ lọ́yẹ ká máa fi sọ̀rọ̀ torí ẹ láti ayédáyé ilé àwọn òbí wa ti máa ń pòwe léde yorùbá yìí wípé bójú bá rí kẹnu ọdákẹ so bójú bá rí kẹnu ọdákẹ ọrọ ńlá ni ṣe gbogbo tó bá rí náà lọ máa sọ torí bó ṣe rí ó lè jẹ pàgbọn ibìkan ló ti rí ó rí lágbọn kejì tí wọn bá lọ sọ fáwọn èèyàn yóò dá sí pé rọlù ń gbé ká kí ṣe gbogbo tó bá gbọ ilé olè lọ sọ fẹlòmíì torí bí wọn ti ṣe gbọ ìlọfẹ fi jí sẹhùn ó lè má jẹ pé bí wọn ṣe sọrọ kó lọ gbọ sọkè sì ṣe gbogbo ń tá a bá mà ní mà iná láàmà fi sọ̀rọ̀ nítorí pé ń bẹ nínú tó mà ní mà tó yẹ pé àwọn ẹni tó ń bá sọ̀rọ̀ wọn ò tí ì wà nípa ẹni tó pọ̀ yẹ kó firú rẹ̀ bá wọn sọ̀rọ̀ kó má bàa jẹ́ pé wọ́n mọ̀ pé allah ń parọ́ abánàbí ń parọ́ rédíò eléyìí ẹ jẹ́ ká kíyè sára jàmá ẹ jẹ́ ká máa kíyè sí àwọn ọ̀rọ̀ tí wọ́n máa jáde lẹ́nu wa kárí pọ̀rọ̀ tó wúlò ni ọ̀rọ̀ tó sàǹfààní ni ọ̀rọ̀ tí wọ́n bá sọ nísì tó yóò wúlò tó yóò sàǹfààní lásìkò yìí mo rí i pé kò ní wúlò kò ní sàǹfààní lásìkò yìí sẹ́nu rẹ̀ ń dédé síbi sọ́dí ìgbà mi ìgbà mi gan o tún rí i pé kò wúlò kò sàǹfààní ká ní òmò kò sẹ́ni tí ò mọ̀ torí ẹ̀ á bọ̀ sí ọ̀rọ̀ tí ò wúlò ọ̀rọ̀ burúkú ọ̀rọ̀ régbè ọ̀rọ̀ tó lè bankẹ́ jẹ́ ọ̀rọ̀ tó lè ba àwùjọ jẹ́ ọ̀rọ̀ tó lè darín àwọn èèyàn rú sẹ́nu rẹ̀ ń dédé síbi má sọ má sọ ọ̀rọ̀ kọ̀rọ̀ ọ̀rọ̀ burúkú má jọ tẹnu tiẹ̀ jáde eléyìí ń bẹ nínú nǹkan tó jà rọ́nà lọ tó bá di lọ́la gbé ndàlù kìyàmù torí pé gbogbo ń tá a bá sọ iná làwọn mẹ̀lẹ́kà ń kọ́lẹ̀ ọlọ́wà zọ̀ọ́jẹ́ yóò sì ṣe ìṣirò fún wa lórí ẹ̀ tó bá di lọ́la gbé ndàlù kìyàmù nígbà tó bá pọ̀rọ̀ dáadáa ọ̀rọ̀ òdodo tó wúlò tó sàǹfààní iná ni kìkìdá ọ̀rọ̀ tí ń jáde lẹ́nu tí wá ń gbàtà wà láyé a sì tún wá jẹ́ mùsùlùmí a ṣe ìsìláàmù wa dáadáa ní ìbámu pẹ̀lú bá nàbí wa muhammed sọlọ́lá àdìsílẹ̀ ti ṣe fi kọ́ wa a jẹ́ pakú palẹ̀mọ́ oríire olúwa kó sẹ̀mí pẹ̀lú rẹ lólóríire nígbà tó bá jẹ́ pé ìsọkúsọ èwe kówe ọ̀rọ̀ àdánù ọ̀rọ̀ burúkú ọ̀rọ̀ tí ó sàǹfààní iná ní kìkìdá ọ̀rọ̀ tó jáde lẹ́nu wa ń gbàtà wà láyé sẹ́mọ̀pá kú palẹ̀mánu fún àti jẹ́jọ́ eléyìí tó ṣe pé kọ̀sọ́nà àbáyọ fún yàn lórí ẹ̀ téèyàn padà wá já sí ẹni tó sorí ibú lẹ́yìn ìgbà tó ti wà lójú ọ̀nà tí wọ́n máa tọ̀ tí wọ́n máa fi sorí rẹ̀ olúwa kọ́ mọ́ sẹ̀mí pẹ̀lú rẹ lórí ibú gbogbo ní tí wọ́n máa ṣe tí wọ́n máa fi sorí ibú olúwa mọ́ fẹ̀mí pẹ̀lú rẹ sí kòǹgà rẹ̀ káràtì nígbà tá a mẹ́nu bá abala kan nípa tó tún rọ̀ mọ́ alukur'ani alápọ̀nlé àti apá kan nínú tó ní í ṣe pẹ̀lú ìwà burúkú ìwà tí ọ̀dá tí ò sún wọn eléyìí tó pọ̀ láwùjọ táwọn kan fi ń sayé
kawo gbo ka le pati ka le jina si ka le sorire ka mo pa awon epo yi abaladie ni ninu awon nkan to lu ara nabi Muhammad sallallahu alaihi wasallam lati wa ko wa ma ka ma lo won ka ma fi won sanfani ka le ba wole awon ni to tele ru e ti won di omo aljanna ka le ba je okan ninu anjola nibi ati wana to je ile awon alaigbara awon alaitalase Allah awon afeti palaba asi annabi Muhammad sallallahu alaihi wa sallam annabi to lu awa fi dada yona si emi pelu re ninu wa re lori wa una ni ka ma si asolatu fu popo papa julo ni ru ojo jumu aye atoru re ge mu si wa ninu gbani niyanju annabi Muhammad sallallahu alaihi wasallam siwa pe ka ma si asolatu fun ni oru ati osan ajo juma popo Allahumma salli ala Muhammadin wa ala ali Muhammad kama sallaita ala Ibrahim wa ala ali Ibrahim innaka Hamidum Majid wa barik ala Muhammadin wa ala ali Muhammad kama barakta ala Ibrahim wa ala ali Ibrahim innaka Hamidum Majid wa sallim tasliman katira وارض اللهم عن الخلفاء الراشدين الأئمة المهديين أبي بكر وعمر وعثمان وعلي وعن سائر أصحاب نبيك أجمعين وعن التابعين لهم بإحسان إلى يوم الدين وعنا معهم بمنك وإحسانك وكرمك يا أرحم الراحمين اللهم أعز الإسلام والمسلمين وأذل الشرك والمشركين ودمر أعداء الدين من الكفرة والملحدين ومن شايعهم اللهم كن لنا ولا تكن علينا وانصرنا ولا تنصر علينا وأيدنا ولا تؤيد علينا واهدنا ويسر الهدى لنا اللهم إنا نسألك بأنك أنت الله لا إله إلا أنت الأحد الصمد الذي لم يلد ولم يولد ولم يكن له كفوا أحد أن تقضي لنا حوائجنا كلها دقها وجلها سرها وعلانيتها أولها وآخرها ظاهرها وباطنها برحمتك يا أرحم الراحمين اللهم أصلح لنا بلادنا نيجيريا اللهم أصلح لنا بلادنا نيجيريا اللهم أصلح لنا بلادنا نيجيريا ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار وصلى الله وسلم وبارك على سيدنا محمد وعلى آله وصحبه أجمعين قوموا إلى صلاتكم يرحمكم الله